Ọmọlájàbí o, Ọmọlájàbí o, Àdùnní ẹbí rẹ̀ á ṣe púpọ̀ o, Ọmọlájàbí o, Àdùnní adé o, Ọmọlájàbí o, ní mo dákọ̀ ọjọ́kọ̀ ọjọ́ Àdùnní o, òní fọdún èyí sáà ṣe máa Àdùnní adé àpọ̀nbí kórè arẹwà obìnrin. Àdùnní àbẹ ìfúnfún lábẹ́ ẹnu baládùn ní báwáyọ lókèrè a sì dàbí ẹni ìpòsù lóyọ. Àdùnní lóyọ nígbà gèdè tọmọdé tàgbà yọwọ́ ọ̀sẹ̀ wọ́n pé bẹ́lẹ̀ yìí ò jáyẹ ẹni a sì mọ jálè ẹni. Àpọ́nbí kórè arẹwà olójú èdè ọmọ ajílálà ọ̀sán ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbìn. Àdùnní ní fọ́dún èyí sáà ṣe mọ́ lágbèrè lẹ́dùnmarè ọba. Ohun gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pọ̀ ọ́ lẹ́kún. Ń pẹ́pẹ́pẹ́ lòun ṣàn àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà òjòjò níṣòwò. Ìlẹ́ kò mọ́lẹ̀ nájà kòkòkò lára ọ̀tá rẹ̀ mọ́lẹ̀. Dáńdáre yálé àwọn bàbá rẹ̀ gbà mọ̀jà níyìn lẹ́bi kára wájú lẹ́rú. Ìbàdàn wọn mèsì ọ̀rọ̀ wọn ò gọ̀ rárá o. Ọmọ àgbọ̀ sásá mọ̀mọ́ sá, ọmọ àgbọ̀ yáyá mọ̀mọ́ yá. Ọmọlájẹ̀nú nìyẹn sì dákun ẹ̀ jẹ́ kógún ó rárá sí mi wọ́n ti pé kógún tó gún láàkó Ìbàdàn. Ìbàdàn lẹ́wọ̀n máa rọ́pọ̀ tó mọ́ pé dà tí pọ́tà sílẹ̀ kógún ó tó dé. Ìbàdàn là ń pè gbọ́n yàgò wọ́n dé tó ń bá lè lọ́wọ́ ogun kíkan Ìbàdàn lẹ́wọ̀n máa ju rosùn. Ẹ̀yin lọ máa jẹ gbín o, ó máa jẹ gbín nìyẹn, ó máa jẹ gbín jẹ kára wọn máa fi kára wọn fọ́ọ̀rùn Ìbàdàn lẹ́wọ̀n máa ju rosùn. Sọ̀bọ̀lé ọ̀pẹ́ ọmọ àríkẹ́yẹ gbẹ́gàn odò lẹ́rọ mi wẹ̀lẹ̀ àrólú ọmọ àrólú owó wọn kì í lára gbòdò. Sọ̀bọ̀lé ọ̀kẹ́ ọmọ kẹ́yìn ìjọba yẹn dákẹ́ ẹ̀ máa ṣe gbé bàbá yín fọ́ yàgò tán mi òjò tó sà. N ò rí ẹ̀ wọ́n fi rí lọ́sà làwẹ̀ wọ́n ní bàbá yín ké.